won faye gbo ti o si duro ba won kirun ohun laye mo tun re ni nkan to fun so e to si sa aso yi o si gba ni so oju e to fi ku ile wa se baba ko lo ni so pe iwo je wa ta be ni ko pa e lori awon to lo ka ti ta re ba ti won to to se ba won lo le salaye fa won to to ni rorun pe ope lo are mu ope ope emi dupa fo lorun se yi dupa e baba to fun won lojo oni ri 80 bi o ba fun won ri kilo da no abi ta lo fe po lorun lejo baba be ni o ba le runu won ti le dada yo mo wi pa pada ba ti sun to tun ji Bọ́lá wọn pa ló yẹ kó jáde lẹ́nu wọn torí ènìyàn lè sùn pẹ̀lú àlàáfíà lálẹ́. Kójúlọ́rù rọ̀ kó dá láàárín kíákíá. Àìrẹ̀mọye èèyàn láyé ti fi ṣe experiment. Ó tún wá ń gbìyànjú kó òun lè ní improvement. Disappointment ò jẹ́ kó tún lè free in movement. Wọ̀làǹkà ọ̀nà tó mọ dance to enjoyment. Ẹni tó mọ̀ ń bá fọwọ́ ìnira ẹ̀gbá mú. Yóò sì máa kábàámọ̀ pé kí lòun kẹ wáyé fún ná tún fi àpò à. Ẹni tó ti ríṣe rí tí orí ṣe mọ́ ọ. Ṣé báwọn ló lè ṣàlàyé fáwọn tó sì ń tiraka pé lọ. Àrè mú ọpẹ ọpẹ. Èmi dúpẹ́ fọlọ́run ṣé wọ́n dúpẹ́ ẹ̀. Ọba tó fún wọn lọ́jọ́ òní rí. Bàbá mi bí ó bá fún wọn rí kí ló dà náà. Àbíta ló fẹ́ pọ lọ́rùn lẹ́jọ́. Àrẹ̀mú Adélọ́jọ́ Tòní, mo wájú ṣe ara mi. Mo tún wájú ṣe bàbá mi, Prọfẹ̀sọ Wáìkì Àjàó. Ọmọ wọn nísìnyí Yorùn ẹbẹ dí mọ́kọ́. Ọmọ bàbá mi ni èmi gangan ni grandson. Kò ní bàjẹ́ fún yín láéláé. Àti rájọ ìníná ẹ ti ṣe 80, ẹ máa ṣe 90, ẹ máa ṣe 100. Náà láì lédùn máa rí ọba. Àrẹ̀mú jẹ́ kí ọpẹ rẹ kó mi àjù bẹ̀rẹ̀ rẹ lọ. Bàbá mi ọbẹ̀ jẹ́ kí ọpẹ́ rẹ omi àjù bẹ̀rẹ̀ rẹ lọ. Orí Ọlọ́run láyé rẹ kò lóhùn kan rárá. Ọ̀pọ̀ máa jọ bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Ìwà láyé rẹ ló ní ohun ìdí ọpẹ́ rẹ ariwo. Jẹ́ kí ọpẹ́ rẹ omi àjù bẹ̀rẹ̀ rẹ lọ. Orí Ọlọ́run láyé rẹ kò lóhùn kan rárá. Ọ̀pọ̀ máa jọ bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Ìwà láyé rẹ lójó ìdí ọpẹ́ rẹ. Àrẹ̀mú lọ́jọ́ yìí dúró ọpẹ́ ní gòun ṣàpàṣẹ. Kórè Ọlọ́run láyé rẹ kó tún máa dékun. Mo rẹ́ni tó pọ̀ tó rí tọ́yẹyẹ ọjọ́ ìbí wọn. Òfin ní kan tí fọ̀lọ́rọ̀ kà ó tún fa padà dìran sí. Ṣùgbọ́n jẹ́ ibi yẹn òkú wákàtí kan nìkú bá dé. Mo ṣe Ọlọ́run ọba tí kì í bẹ́gùn jẹ bàbá. Jẹ́ kí ẹpẹ́ rẹ kó mi àjù bẹ̀rẹ̀ rẹ lọ. Orí Ọlọ́run láyé rẹ kò lóhùn kan rárá. Ọ̀pọ̀ lọ́jọ́ bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Ìwà láyé rẹ lọ́jọ́ ìdí ọpẹ́ rẹ. Aráyé o, a ti bá ẹ jó. Ìwé ènìyàn ló ti bá ẹ yọ. Ọgọ́rin ọdún tó ti ń bá bọ̀. Àkúpá o, olúwa o. Aráyé o, a bá ẹ jó. Àbá ẹyọ ọgọ́rin ọdún tó ti bá bọ̀. Àdúpẹ́ o, olúwa o. Chief Commander ni Ebenezer ọbẹ̀. Mo ti ń ṣiṣẹ́ ẹ̀bọ̀ bàbá máa ṣe láṣẹ pé bísí ológe bísí ológe ṣòwò.
awa la ni show ti wa ni e ma wo e ma yi ku nbe remi adebayo shitabe ome ko pataki ome ko aromi sale gbelegbe be ni nilu eko wa ina ni dc onoke show awon to ma gbadun le ma ba pade be e ma wo don't touch it there. If I tell this with Baba, me, I get a corner, this is beautiful. You wish this is the TIA, who called me, yes, sir. This is the TIA, who called me, yes, sir. Get me, go to the power door. Who called me, yes, sir. I'm a baby in the level. I don't know. But for me, Baba, I get the shell. But for me, I get the shell. This last year, Baba, I don't know. I get the shell. Get this to move to one misery, Baba. Orebi Jesu ko si laye di Jesu ni ko ore otito ore aye di e ko wa si le shimo Jesu ko je ba be ko je ba be ko je ba be ore otito ko je ba be aleluya shimo Jesu ko je ba be. Thank you.
I'm going to go to the hospital.